Happy Father's Day all over the world. Mo kí gbogbo ọkùnrin ní gbogbo àgbáyé. Happy Father's Day. Ẹni wá ṣe púpọ̀ ọdún láyé o. Yoruba nation, no going back. Yoruba nation, no going back. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, màá fi orin kan, màá fi wọlé kí n tó sọ ọ̀rọ̀ ìṣítí tí mo fẹ́ sọ, especially àwa tí a wà ní diaspora. Ọ̀rọ̀ ìṣítí mo fẹ́ bá wa sọ lénìí, tá jẹ́ gbogbo ọmọ Yorùbá, tá kì í ṣọmọ àlè. Nàìjíríà ẹ kú ọjọ́ mẹ́ta o, àyànfẹ́ orílẹ̀-èdè ẹ ǹlẹ́ o. Nàìjíríà ẹ kú ọjọ́ mẹ́ta o, àyànfẹ́ orílẹ̀-èdè ẹ ǹlẹ́ o. Orin ẹ mo fẹ́ kẹ́ lọ wá. Bàbá wa ní Adédòkun ló ti kọ orin ẹ more than 15 to 20 years ago náà ti kọ orin ẹ. Gbogbo ọ̀rọ̀ tí gbogbo nǹkan tí a ń fà lénìí, gbogbo ìjàgbára tí a ń jà lénìí, kórílẹ̀-èdè Yorùbá kó dúró, ó ti wà nínú orin yẹn. Ọlọ́run ti ṣí bàbá yẹn lójú orin yẹn. Nígbà tí mo gbọ́ orin yẹn, mo ní wow, tí mo gbọ́ tán. Nínú orin yẹn tí ẹ bá ń gbọ́ lọ, bàbá yẹn jẹ́ kó yé wa pé kò sí nǹkan tí Ọlọ́run fún wa nílẹ̀ Yorùbá, pé nǹkan tó ń pè ní orílẹ̀-èdè kan, òun ni ẹ̀yà kan, èdè kan. Ẹ lọ bá wa gbọ́ orin yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní diaspora, gbogbo àwa tí a wà ní diaspora, ẹ yá mi ní etí inú yín kẹ́ wá gbọ́ mi. Ọ̀rọ̀ ìṣítí bóyá kò tí ì yé wa dáadáa, bóyá tí n bá sọ díẹ̀ tí Ọlọ́run fi mí rí nínú ẹ̀, bóyá ó máa wá yé wa, bóyá ẹ máa ronú sí tí ẹ bá gbọ́ program yìí. Tí ẹ bá dẹ̀ ti ń gbọ́, ẹ bá wa share ẹ̀ káàkiri everywhere. Ẹnìkan kẹ́ share ẹ̀ pé ẹgbọ́n kan tí ọmọ kékeré tó ń sọ, bóyá ó make sense. Yorùbá nation, no going back. Ẹ jẹ́ ká ronú dáadáa. Ìlú tí a wà lénìí, àwọn kan ló jà fún, àwọn tó dẹ̀ jà fún wọn sí láyé mọ́. Àwọn Haúsá Fúlàní, àwọn olóṣèlú Nàìjíríà, wọ́n ti lo ayé bàbá wa, ìyá wa wọ 190 years, wọ́n ti kọjá lọ. Wọ́n ti lo half nínú ayé títí wa, káwa tó sákùn lé, yàtọ̀ sí àwọn ọmọ tí a kó wá síbí àbí tí a bí síbí. Half of our life tí àwọn ilé ti lò yìí, ṣe jẹ́ ká fi half tó kù ká fi jà, ká gba orílẹ̀-èdè wa. Let's use the half of our life that is remain to fight for our nation, Yoruba nation, to fight for our children, unborn children. Ẹ bá bínú pé mo sọ òyìnbó kékeré. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ro kinní kan. Òyìnbó tá ń sọ, English tá ń sọ, ẹ jẹ́ ká yọ kúrò nínú Nàìjíríà. Ọ̀rọ̀ ìṣítí kan rèé o. Ẹ jẹ́ kí Haúsá kó máa sọ Haúsá, ẹ jẹ́ kí àwọn ọmọ Ìgbò kan máa sọ Ìgbò, ẹ jẹ́ kí Yorùbá kan máa sọ Yorùbá. Bóyá tí a bá pàdé ara wa lọ́nà, ṣá máa gbédè ara wa. A lè gbédè ara wa nítorí pé a kìí ṣe orílẹ̀-èdè kan, nítorí pé a yàtọ̀ síra wa. Ẹ̀yin ọmọ Yorùbá tí a wà ní diaspora, ẹ jẹ́ ká lo eléyìí tó kù nígbésí ayé wa, ká fi jà fún àwọn ìran wa, àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn, àtàwọn ọmọ wa tó wà ní ayé ìsìn. Báwa ṣe ń sọ God bless America, God bless America, let our children, unborn children, saying the same thing. God bless Yoruba nation, God bless Yoruba nation. Nítorí pé mo mọ̀ dájú pé
tí a bá gba Yorùbá nation ó máa dàbí orílẹ̀-èdè tí a wà nínú ẹni kò sí kan tí Ọlọ́run ò fi fún wa òun lè fi rí gbogbo àdúrà tí ẹ ti gbà kò sílẹ̀ tí Ọlọ́run dáhùn ìlú tó ń pariwo gbàdúrà tó ń kú sí church tó ń kú sórí òkè Ọlọ́run má dá wọn lóhùn ẹ̀yin máa lọ sórí òkè láì níṣẹ́ lọ́wọ́ láì ní kankan ṣe ẹni ìyanu á ṣẹlẹ̀ báwo ni ìyanu ṣe fẹ́ ṣẹlẹ̀ báwo ni ìyanu ṣe fẹ́ ṣẹlẹ̀ agbàdúrà báwo ni ìyanu ṣe fẹ́ ṣẹlẹ̀ báwo ni ìyanu ṣe fẹ́ ṣẹlẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wà ní diaspora à ń ralẹ̀ sílẹ̀ Yorùbá à ń kọ́lé sílé à ń sẹ́ndì mọ́tò lọlé wọ́n bá wa ń ta àwọn tá a ní sílé ẹ jọ̀ọ́ gbogbo nǹkan tá à ń ṣe sílé tí a bá wá dàgbà tá a dògbó Haúsá Fúlàní ò wá ní jẹ́ ká padà síbẹ̀ mọ́ kí wá ní wàhálà tá a ṣe kí ló gbé sí àwọn ọmọ wa máa refuse pé no I'm not going there wọn lọlé wá ní wọn lọ ẹ jọ̀ọ́ wàhálà tá à ń ṣe kí ló wá já sí nígbàtí Haúsá Fúlàní tí ò bá jẹ́ ká padà sílé mọ́ ó yé yín ó yé mi tí mò ń sọ̀rọ̀ bàbá 75 86 wọ́n sì ń ṣiṣẹ́ táǹtẹ̀ báyìí ní Walmart ní store lóríṣiríṣi ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ó yẹ kán ti fẹ̀yìntì wọ́n ti máa jẹun wọ́n ti máa gbowó sóṣù kan ti máa gbádùn bí àwọn arúgbó Amẹ́ríkà ṣe ń gbádùn wọ́n ṣe ń take care wọn bí gọ́ọ̀mẹ̀ntì wọ́n ṣe ń take care wọn ǹjẹ́ títí wá rí bẹ́ẹ̀ láti fẹ́ kí ilẹ̀ Yorùbá kó ṣe rí ẹ̀yin tí àwa tí a wà ní diaspora because tá bá sọ ọ̀rọ̀ Yorùbá nation lọ́dọ̀ àwọn kan wọ́n ní Yorùbá nation yìí wò lè fẹ́ gbà wọ́n ní ìyẹ̀wò kàn wọ́n lè ralẹ̀ sílé wọ́n lè ń kọ́lé sílé wọ́n lè ń ṣiṣẹ́ àṣekú nínú onílò kò sí tax tí ẹ lè escape ẹ máa san gbogbo ẹ̀ no way tó bá jẹ́ doctor lawyer engineer professional anywhere whoever tó bá jẹ́ tí ìlú títí ẹ tó bá da ò ní wá sí orílẹ̀-èdè ẹlòmíì ó wá fi bẹ̀ ó wá fi ṣe ilé orílẹ̀-èdè ẹlòmíì ó wá fi bẹ̀ kó wá fi ṣe bùgbé kó ló fẹ́ gbé síbẹ̀ ìran ẹ̀ á wá gbé síbẹ̀ Haúsá Fúlàní á wá jogún ilẹ̀ bàbá ẹ̀ gbogbo nǹkan tí bàbá ẹ̀ tó ti ṣe láyé tán fi tọ́ wa dàgbà Haúsá Fúlàní á wá jọba lé wọn lórí bẹ́ẹ̀ wọ́n máa kọ̀ǹtró àwọn ọmọ títí wa láwọn ẹranko wọ́n máa kọ̀ǹtró àwọn ọmọ títí wa ẹjọ́ ṣó make sense why tí a fi lè lo half of our life that will remain to fight for our own nation because of our born children oncoming children or born children torí pé kò sẹ́ni tí ò ní lọ bí àwọn bàbá wa ṣe lọ 98 years 100 years 90 years 80 something years àwọn bàbá tó bí wa bọ́n ti ṣe lọ we too we are going and they remain for life but let's fight for our children now kán lè rí tàn rere láti máa ṣe àdúrà fún wa ká lè fọwọ́ rọrí ká sùn dáadáa níbi tí nígbà tí a bá darúgbó tá a bá lọ tán because everybody will die nobody that will remain nobody tó máa remain ní ayé a máa ṣe títí wa nú ẹ̀ a máa lọ ní ọjà láyé but àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn táwọn ọmọ títí wa náà bá bí ẹ jẹ́ kán mọ ìlú títí wọn ẹ jẹ́ ká fi jà fún orílẹ̀-èdè títí wa lénìí ọ̀rọ̀ ìṣítí ni gbogbo nǹkan tẹ́ ń ṣe sílé lénìí kó má bọ́ sí ti orí olórí ẹ bá kọ́lé sílé tẹ̀ṣẹ̀ lè sílé tẹ́ bá darúgbó tán tẹ̀lẹ̀ ṣì wà ń bí 80 years 90 years tí àwọn ọmọ tí àwọn ọmọ wa ò lè lọlé mọ́ gbogbo nǹkan tẹ́ ṣe sílé kí ló wá wà fún gbogbo nǹkan tẹ́ jìyà fún tẹ́ sọ́fà fún ẹjọ́ ẹ sọ fún mi kí ló wà fún
rubbish a dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀ a fẹ́ padà sílé ní ọjọ́ alẹ́ títí wa àwọn tí a lè gbé Yorùbá nation sọ́wọ́ tá a gbé dání ẹ jẹ́ ká gbé dání ẹ má jẹ́ kó jábọ́ mo fọlọ́hun bẹ̀ yín ẹ dẹ̀ má jẹ́ ká bára wa jà mọ́ lórí platform anybody bá ṣe anything tó wrong ẹ pè ní personal call ẹ jọ sọ̀rọ̀ kì í ṣorí platform lẹ́tí máa búra yín ẹ má discourage àwọn èèyàn tó ready èèyàn pọ̀ gan tó ready wọ́n fẹ́ ká dá dúró abẹ̀yìn ni please Yorùbá nation no going back Yorùbá nation no going back à ń bẹ̀ yín à ń rọ̀ yín ẹ̀yin ọmọ Yorùbá ẹ ro ọ̀rọ̀ yìí dáadáa ó lè má make sense ẹgbọ́ lẹ́ẹ̀kan ẹgbọ́ lẹ́ẹ̀mejì nǹkan tí iṣẹ́ tí mo tẹ̀ ń ṣe lé ní táwọn ọmọ mi bá sọ pé wọ́n lọ lé mọ́ ńkọ́ kí ló wá wà fún nǹkan tí mo ti ṣe síbẹ̀ orí olórí lẹ ṣe fún yẹn because tá a bá lọ tán ẹni tó ti lọ nìyẹn